ìwọ ọ̀gbẹ́ni Ebang Engonga lẹ́yìn gbogbo àrídájú tá a rí ní orí ẹ̀rọ ayárabíàṣá rẹ̀ tí ilé ẹjọ́ sì ti fìdí ẹ̀ múlẹ̀ so ń gbọ́ mi Ebang ilé ẹjọ́ gbà ọ́ láyè àti wé tẹnu rẹ̀ fún ìṣẹ́jú kan látàrí ẹ̀sùn ìbánisùn àti ìnáwọ́dẹ̀ káàkiri lóríṣiríṣi tí a fi kàn. olúwa mi ń jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn mí yìí nítorí wípé ìfipábá kankan náà àwọn arábìnrin wọ̀nyí lò. iṣẹ́ tọ́lọ̀ ń fi ré mi ni kí n máa náwọ́dẹ̀. ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin tí mo sì kó bá sùn fún wọn wọ̀nyí ni àwọn ọkọ wọn ìráyè náwọ́ wọn dẹ̀ dáadáa. èmi sì ní ọ̀dẹ̀ ọ̀dà àǹdí olúwa mi. alóyin lẹ́pọ̀n nàkàmúra ni mí. ẹ̀yin tí mo bá yàwó yín sùn tí mo rìkọ́dù wọn sórí ẹ̀rọ ayárabíàṣá mi mo fẹ́ kẹ́ mọ̀ pé ṣé èṣù ni kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. tẹ́ ẹ bá tún fojú inú wò dáadáa ẹ rí pé ẹ̀yin náà mò ń ràn lọ́wọ́ I swear to God. ẹ máa wo obìnrin yín délẹ̀ lérí ni èmi sì máa ń mú wọn délẹ̀ lérí mo máa ń tọpinpin mo máa ń tọkintò. gbogbo style tẹ́yìn mọ́ tijú tẹ́ ẹ fẹ́ báyàwó yín sí àwọn obìnrin lọ́fẹ̀ẹ́ wọ́n sì máa ń fẹ́ níwájú Ọlọ́run àtèèyàn táì pé jẹ́rìí rọ́. gbogbo style yẹn pátá wálé mi máa ń fún wọn lọ́fẹ̀ẹ́ tí rìkọ́dìn yẹn kì í ṣe torí òní torí ọ̀la ní tiẹ̀ tá bá ti wà pọ̀ àjọ máa ń wò ní future. ó dà tí cousin àti ìyàwó àbúrò ẹ̀ tó bá sùn. ẹni pé ó gbọ́ mi cousin àti ìyàwó àbúrò ẹ̀ tó bá sùn. nígbà tí mo ṣàwọn yìí tí wọn mo ti yó ni. ó wà intoxicated. bẹ́ẹ̀ni. ó gbà mú kú mọ́ ara. bẹ́ẹ̀ni olúwa mi. tọ́ lẹ́yìn gbogbo atótónu ọ̀gbẹ́ni Ebang àti agbẹjọ́rò rẹ̀ ilé ẹjọ́ ìfìdí ẹ̀ múlẹ̀ wípé àjọmọ ìwọ àti gbogbo àwọn obìnrin tẹ́jọ bára yín lò pọ̀ ní wípé kí ẹ yàwòrán rẹ̀ pamọ́ torí ọjọ́ iwájú fún ìdí èyí ilé ẹjọ́ ìdá ọ sílẹ̀ I rise.